Ebon. Eba o ni bo lodo ku. Mo wa pa eyin kan. Mo wa ko. E ku gbadun. Gbadun ni o. A ku asiko yi o. Bi o, a ki lo de enu e ma n tun si musun, ki lo fe nu gba. Ah, egbon a ma ri nkan kan je, mo ma n layo ni. Iyo. Be ni. A ki le o ga o. Abe yin na ma layo. Mi o layo. E layo. Mi o layo. Egbon ele layo. Mu ni mi o layo. O da n gba yen o, emi o mo pe layo o. Ah, olori buruko ni, se o se pe fun mi ni. Aye yin o fe da ni, se yin o ronu si tele ke to down.